béèyàn àbágẹnusìn nínú kábíyèsí olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọba Abdulrasheed Adéwálé Àkàbí ti lu àkọ́kọ́ ó dájú pé ẹṣin náà kò lè kọsẹ̀ o pẹ̀lú bí bàbá náà bó ṣe ń fi ìdùnnú àti ayọ̀ ẹ̀ hàn lórí bí ìyàwó ọmọọba orílẹ̀-èdè England ìyún Meghan Markle tó jẹ́ ìyàwó ọmọọba Charles ìyún ọmọọba Harry bó ṣe kọ lẹ́tà dúpẹ́ sí olúwo láti òkè òkun tó wà tó sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún bó ṣe gbà á lálejò lásìkò tó ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè yìí. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ọmọọba Harry tó jẹ́ ọmọ ọba ìlú England ọba Charles àti ìyàwó Meghan Markle ni wọ́n ṣàbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà o tó sì jẹ́ wípé ọba kan ṣoṣo ní Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá tí wọ́n fààyè gbà láti wá gba àwọn tọkọtaya náà lálejò àti láti ṣẹ̀yẹ fún wọn pàápàá nílé ìtura Deborah Hotel tó wà ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó òní olúwo tó sì jẹ́ wípé nínú ilé ìtura náà tó ti ṣe ẹ̀yẹ fún ọkọ àtìyàwó yìí ìní olúwo ni ló ti fún Meghan Markle ìyẹn ìyàwó ọmọọba ìlú England ló ti fún lórúkọ Yorùbá tó ní láti àsìkò yìí lọ Adétòkunbọ̀ ni yóò máa jẹ́. Ṣáà gbogbo ìgbésẹ̀ tí olúwo gbé fún àwọn tọkọtaya ló jẹ́ kí Meghan Markle ló kọ lẹ́tà sí olúwo lọ́sẹ̀ tó kọjá yìí o tó sì jẹ́ kó dìímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ó ní nǹkan tí kábíyèsí ṣe fóun bó ṣe gbà wọn lálejò pàápàá orúkọ Adétòkunbọ̀ tó fóun ó ló dùn mọ́ òun nínú kọjá sísọ ó ní wọ́n tọ́jú òun pàápàá àwọn ẹ̀bùn tí kábíyèsí tó fóun àwọn aṣọ òfì àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé Yorùbá ó nínú òun dùn kọjá sísọ o gbàrà tí Meghan Markle tí lẹ́tà ẹ̀ tó ti jáde sọ́dọ̀ olúwo nínú olúwo ti dùn tó sì bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sáwọn iléeṣẹ́ ìwé ìròyìn láti bá òun gbé jáde ìpè inú òun dùn gidigidi fún lẹ́tà tí odidi ìyàwó ọmọọba England tó kọ ránṣẹ́ sí òun kódà wọn á jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ olúwo ọ̀gbẹ́ni Ibrahim Ali fi síta ìpè Meghan Markle sọ lásìkò tó wà nínú lẹ́tà tó kọ sí olúwo ìpè òun náà ti ríra òun bí ọmọ Nàìjíríà báyìí nítorí pé ńgbà tóun lọ ṣèwádìí ara òun rí i pé nínú ìdá 100 òun jẹ́ ọmọ Nàìjíríà ní ìdá 43 èèyàn 43%. Ní báyìí olúwo ti ń fòfáyọ̀ lórí lẹ́tà tí Meghan Markle tó kọ sí fún bó ṣe gba òun àti ọkọ ẹ̀.